gbogbo ẹ̀yin tẹ́ máa ń gbọ́ nípa City Star supermarket ṣé ti wọ bẹ̀rẹ̀ nítòótọ́ ẹ̀ kàn fi ti yín gbọ́ ni èmi náà débẹ̀ lónìí ẹ mọ̀ jẹ́ nǹkan jẹ́ mo fọ́ nǹkan tí mo rí mo fọ́ ó yà mí lẹ́nu gidi kódà parking space ó wà ń bẹ́ẹ̀ ó fẹ́ ẹ wò wọ́n ti ṣí báyìí wọ́n ti ṣí City Star mart City Star mall wọ́n ti ṣí bàbá wa olúwo gan-an lọ sí ẹ wò ìgbà tí mo débẹ̀ gbogbo nǹkan ló less nǹkan wọn rárá kò sí nǹkan téèyàn ń wá kò sí ní tẹ́ fẹ́ rà tẹ́ẹ̀nì rí ń bẹ̀ kò sí nǹkan tẹ́ fẹ́ rà tẹ́ẹ̀nì tó jẹ́ nǹkan dáadáa tó ń sara lóore téèyàn ń jẹ téèyàn ń mu kò sí tẹ́ wá débẹ̀ tẹ́ẹ̀nì rí ẹ rí mi mo wọlé ni táwọn náà lọ ra nǹkan o kò sí nǹkan tẹ́ wá débẹ̀ tẹ́ẹ̀nì rí ẹ mo ṣe ń tọ̀ lọ àwọn tó bá wọn ra wine lè ń wò yẹn wine section yẹn rí kò sí nǹkan téèyàn wá débẹ̀ téèyàn ò ní rí gbogbo nǹkan pátápátá kódà àti anything cosmetics bẹ́ẹ̀ cream ni o hair cream ni o àwọn ohun èlò inú ilé tó fi dórí pampers ní in bulk ẹ máa rí bẹ́ẹ̀ kò sí nǹkan tẹ́ ń wá bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ ní rí ẹ sáré báwa náà ṣe ń lọ bá ṣe mú gbogbo ẹ̀ bá ṣe ń múlẹ̀ ẹ̀kọ́ kan táwa náà ń lọ káàkiri òun la fi hàn yín yẹn bread fúnra náà ṣe bread wait and get ni bread wọn dẹ̀ wà òkè ó lẹ̀ gan ó ní tó wà òkè gan ó wà òkè gan bread wọn wà pa gan tẹ́ bá fẹ́ san owó kò sí pé ẹran kíní kan digital pay ni digital pay point ó wà ń bẹ kò sí pé bẹ́ẹ̀ ẹ lè san cash ẹ lè kó lọ ẹ lè mú ẹ lè lo ATM card ìgbà tí mo kúrò mẹ́rin tán mo ṣe gbòkè lọ nìyẹn o àti nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgò ẹ tẹ̀lé mi ká lọ sókè ara ohun tó ń ṣẹlẹ̀ ń bẹ nǹkan ń bẹ lókè o ibi òkè yẹn unisex saloon ọkùnrin wọn bá yín ṣe irun obìnrin náà ṣe irun ẹ̀rí ibo ẹ̀wò tìmùtìmù tẹ́ máa fi jókòó àwọn àga tó make sense tó wà òkè àga tẹ́ bá jókòó sórí ẹ̀ báyìí kódà ẹ̀ ti sùn lọ gan tí wọ́n fi bá yín pa irun yín ẹ̀ lè máa wà gbọ́n tó fún ma gbogbo nǹkan hair treatment àwọn nǹkan tó máa fi treat irun tó máa wà òkè gbogbo ẹ̀ ló wà ń bẹ kó tó wá tán síbẹ̀ o ẹ bá fẹ́ ṣe ìkànnà yín pedicure manicure ẹ tún fẹ́ ṣe ojú yẹn fẹ́ fọ ojú ẹ fẹ́ ṣe gbogbo ẹ̀ náà ṣe ń bẹ kò sí nǹkan tẹ́ wá ń bẹ tẹ́ rí àwọn cream lóríṣìí wò yẹn àwọn ọṣẹ ẹni ọṣẹ detergent everything medicated soap gbogbo ẹ̀ lẹ́ máa rí ń bẹ gbogbo nǹkan pátápátá tẹ́ bá fẹ́ ń bẹ lẹ́ máa rí kò sí nǹkan tẹ́ wá débẹ̀ yìí fún àwọn nǹkan tó máa ń rà fún bébí ibi tọ́ yìí kankan kò sí nǹkan tẹ́ wá débẹ̀ tẹ́ ẹ̀ ní rí cosmetics gbogbo àwọn cream hair cream gbogbo nǹkan pátápátá lẹ́ máa rí fífún tó fi dórí tó wẹ̀ téèyàn fi nu ara tẹ́ bá wẹ̀ tán everything gbogbo ẹ̀ lẹ́ máa rí. ní tí ẹ bá síbẹ̀ nílùú o tẹ́ fẹ́ kàn sí City Star mall nílùú o tẹ́ bá ń bọ̀ láti Òṣogbo tẹ́ bá ti dé Odòrì ẹ sá ẹ̀rọ àyàsí apá left yín kẹ́sì bí ẹni pẹ́ ń lọ sí ìgboro iwájú wo grammar school ni ẹ má wulẹ̀ wá káàkiri ẹ̀yin tẹ́ bá ń bọ̀ láti Ìbàdàn àbẹ́yìn tẹ́ ń bọ̀ láti Ìlọrin tẹ́ gba ọ̀nà Agbowó ẹ sá máa bọ̀ wá sọ́nà ìgboro Wò straight ẹ ti ra iwájú wo grammar school lọ́wọ́ ẹ̀yin tẹ́ bá ń bọ̀ láti inú ìgboro níwò náà ẹ mọ̀ dáná lámẹ́ ẹ mọ̀ lọ síwájú wo grammar school City Star mall kò sí tẹ́ wá débẹ̀ tẹ́ ẹ̀ ní rí ẹ bá ní mọ́tò ẹ máa park mọ́tò yín conveniently kò sí ní ẹ̀ka tó máa dàn yín láàmú kò sí tọ́ọ̀gì kò sí nǹkan ní City Star o ìgbà tí mi lọ ra nǹkan bẹ́ẹ̀ o mo ra nǹkan tó cheap tí ó sì wá ẹnì kankan ò dá mi láàmú tọ́ọ̀gì kankan ò wá ẹnì kò sí wàhálà kankan ẹni ẹ máa bọ̀ ẹnì kábàámọ̀ pé wá síbẹ̀.